أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. bisimilahi rahman rahim Nuzulu sọ wípé léni wọn ò mẹ́nubà àwọn ọ̀wé ogun kan ní sàmánì òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Lábẹ́ àkòrí yìí, ìwàkiwà àwọn Banu Asad àtọ̀wé ogun Abu Salama ni yóò ṣáájú. Ọ̀wé ogun ló ń jẹ́ Sàríyà, ìyẹn ogun tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ò fúnra wọn kópa nínú rẹ̀, tí wọ́n bẹ àwọn ará yòókù lọ́wọ́ ẹ̀ wọn. Nínú àwọn eléyìí náà, àwọn ìṣẹ̀lẹ̀ yìí náà tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn, òye wọn, àwọn ọ̀nà tí wọ́n ń gbà dáàbò bo àwọn mùsùlùmí àti bọ́n ti máa ń kàánú àwọn olódì gan pẹ̀lú. Gbogbo èyí fojú hàn nínú gbogbo àwọn àwòkọ́ṣe yìí fojú hàn nínú ìgbésí ayé wọn. Ẹ̀wẹ̀, ọ̀wé ogun yìí wáyé lóṣù Muharram ọdún 4 Hijira. Hazrat Abu Salama bin Abdul Asad Makhzumi ni wọ́n darí rẹ̀. Abdullah lórúkọ ìjẹ́ Abu Salama, ìnagijẹ ni Abu Salama jẹ́. Bara bint Abdul Muttalib níyà wọn. Lára bẹ́ẹ̀, ìbátan òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ni wọ́n. wọ́n mú yàn kan náà pẹ̀lú Hazrat Hamza. Ẹrú Abu Lahab ìyẹn Suwaiba ló fún wọn lọ́yàn. Ìyá àwọn mùmínì Hazrat Salama ti fìgbà kan ṣaya wọn rí. Hazrat Abu Salama kópa lógun Badr àti Uhud. Wọ́n gbọgbẹ́ lógun Uhud. Wọ́n sì ṣèwòsàn rẹ̀ fún oṣù kan. Lójú ògiri ọgbẹ́ yìí ti san. Ó ti san débi pé kò fẹ́ẹ̀ sí ipa rẹ̀ ńlẹ̀ mọ́. Àwọn tó pilẹ̀ ogun ọ̀hún lọ báyìí, àwọn alágàbàgebè Medina àti àwọn Júù bẹ̀rẹ̀ sí yàyọ̀ pọ̀rọ́. Wọ́n yàyọ̀ pọ̀rọ́ látàrí ohun àbáyọrí ogun Uhud. Ó wá bẹ̀rẹ̀ sí wá sí wọn lórí ẹ̀mí lẹ́ẹ̀kan sí pé àwọn lè pète àti pa àwọn mùsùlùmí run. Báyìí náà, àwọn ará ìdó agbègbè Medina tí borí ńlá àwọn mùsùlùmí lógun Badr ti dẹrù jẹ̀jẹ̀ sí lọ́kàn tẹ́lẹ̀. Àwọn náà bẹ̀rẹ̀ sí wòye sí pé àwọn mùsùlùmí ti kó ọ̀pọ̀lọpọ̀ àná lógun Uhud. Ara bẹ́ẹ̀, àǹfààní rèé láti ṣàlékún àánú wọn. Kán tàtàrà bẹ́ẹ̀ kó wọn lógun, kán sì kó wọn lógun lọ. Ọgbà bẹ́ẹ̀, láàrin oṣù méjì tógun Uhud ré kọjá, àwọn Banu Asad ni wọ́n kọ́kọ́ pète àti ṣàkọlù fáwọn mùsùlùmí. Ọwọ́lẹ̀ Najd làwọn yìí tẹ̀dó sí. Sulaiha bin Khuwailid tí í ṣe baálẹ̀ wọn àti ọbàkan rẹ̀ Salama bin Khuwailid náà. Àwọn ni wọ́n káwọn èèyàn jọ pẹ̀lú èrò láti pọ̀ ọmọ ogun jọ. Ìkànnù àwọn Banu Asad yìí, Qais bin Harith bin Umair, gba àwọn ènìyàn rẹ̀ níyànjú láti má kógun jà àwọn mùsùlùmí. Ó wí báyìí wípé, ẹ̀yin ará mi, èyí ò má bóyé mu.
àna kan kò wá látọ̀dọ̀ àwọn mùsùlùmí, wọn ò ní wá lára, bẹ́ẹ̀ wọn ò fogun kó wa lógún lọ. Ìdó wa jìnnà sí Yathrib, ìyẹn Medina. Bẹ́ẹ̀ a ò lọ́mọ ogun bí àwọn Kùrẹ́ṣí, kódà àwọn Kùrẹ́ṣí fúnra wọn ń gbé àránṣẹ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá yòókù láti kojú wọn ni. Àwọn ọ̀hún sì fẹ́ gbẹ̀san tẹ́lẹ̀, ló jẹ́ kán bọ́ sórí ràkúnmí dokùn ẹṣin mú. 2,100 àwọn ọmọ ogun náà ni wọ́n jẹ́, wọ́n sì lọ́mọ lẹ́yìn tó pọ̀ tó ń tọgọrọ àwọn èròjà ogun. Kí lẹ fẹ́ fi ra yín wé nínú eléyìí? Tipátipá lẹ́ẹ̀fẹ́ rọ́mọ ogun 300 lọ́nà báyìí, ẹ̀ ń tanra yín jẹ ni, ẹ ò ti jìnnà sídò yín. Ẹ̀rù sì ń bà mí pé ẹ ò kóra yín sínú ìṣòro. Ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò gbọ́rọ̀ kọ́ìsì yìí. Lọ́nà kejì, ìró ète àkọlù àwọn Banu Asad ti dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní Medina látàrí arákùnrin Banu Tai kan tó ń jẹ́ Walid bin Zuhair. Òun lọ Medina láti pàdé ìbátan rẹ̀ Zainab tí ṣaya Tulay bin Umair bin Wahab radiyallahu ta'ala anhu. Òun ló ta wọ́n lólobó ète àwọn Banu Asad. Ọgbà bẹ́ẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń pinnu pé káwọn Banu Asad tó kógun ja Medina, àwọn mùsùlùmí ni wọn yóò lọ ṣàkọlù lágbègbè wọn láti dáàbò bo ara wọn. Lọ́nà èyí, wọ́n pe Hazrat Abu Salama bin Abdul Asad. Wọ́n fún wọn láṣẹ láti gbéra lọ fọ́wé ogun yìí. Wọ́n ní mò ń yàn láti ṣàmójútó rẹ̀. Lẹ́yìn náà, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam di àsíá fún wọn. Wọ́n sì pa wọ́n láṣẹ pé ẹ ṣíra délẹ̀ àwọn Banu Salama kí wọ́n tó kó ọmọ ogun jọ láti kojú yín. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ bẹ̀rẹ̀ àkọlù. Àwọn ọmọ ogun 150 náà lábẹ́ Abu Salama fojúṣe yìí. Ará Banu Salama ọ̀hún ìyẹn Walid bin Zuhair náà lọ láti máa fọ̀nà hàn wọ́n. Nínú àwọn sàábé tán kópa lọ́wọ́ ogun yìí láti rí Abu Sabra bin Abiruh, Abdullah bin Suhail bin Amr, Abdullah bin Makrama Amri, Mu'attib bin Fadl, Arkam bin Abi Arkam, Abu Ubaida bin Jarrah, Sulay bin Baida, Usaid bin Hudayr Ansari, Abad bin Bishir Ansari, Abu Naila Ansari, Abu Abs Qatada bin Nu'man, Nadar bin Harith, Abu Qatada Ansari, Abu Ayash Zuraqi, Abdullah bin Zaid Ansari, Khubay bin Yasaf, Saad bin Abi Waqas, Abu Hudayfa bin Utba àti Salim Mọ́lá Abi Hudayfa. Láti ṣọ̀wọ̀ yìí ní ìdákọ́ńkọ́, àwọn sàbí alápọ̀nlé yìí wọ́n rin ìrìn àjò náà ní kánmọ́nkóbó. Wọn ò sì lọ́nà tó wọ́pọ̀ kan lè tètè dé ọ̀dọ̀ àwọn ọ̀tá. Tọ̀sán tòru náà fi ń rìn. Ẹgbàá kan ní níṣe ni wọ́n ń farasin lójú ọjọ́ rìnrìn àjò lóru. Lọ́nà báyìí, wọ́n tètè dé tòsí òkè Kọ̀tání láàrin ọjọ́ 4. Àkọsílẹ̀ wà nípa Kọ̀tání, pórúkọ òkè lọ́wọ́lẹ̀ Fáìdì ni. Fáìdì sì jẹ́ ìdó kan lójú ọ̀nà Kúfà níbi tí ìṣẹ̀lẹ̀rú àwọn Banu Asad bin Khuzaima wà. Kété táwọn mùsùlùmí débẹ̀, wọ́n ṣàkọlù. Wọ́n sì káwọn ẹran wọn pẹ̀lú àwọn adarẹ̀jẹ̀ 3. Àwọn yòókù wọ́n ríbi mórí bọ́. Àwọn tó ríbi sá ti tètè lọ kérò dídé àwọn mùsùlùmí àtàkọlù wọn lágọ̀ọ́ àwọn Banu Asad. Wọ́n sì ṣàpèjúwe àwọn ọmọ ogun Abu Salama ní púpọ̀. Àwọn adarẹ̀jẹ̀ ọ̀hún sọ àsọdégè lórí báwọn ọmọ ogun ti pọ̀ tó. Èyí ló tún bọ̀ ṣẹ̀rù bà wọ́n. Ó já àwọn Banu Asad láyà. Ẹ̀rù jẹ̀jẹ̀ ìkámà àwọn mùsùlùmí bò wọ́n débi pé wọ́n na pápá bora. Nígbà tí Hazrat Abu Salama dàgọ̀ àwọn Banu Asad, wọ́n rí pa àwọn ọ̀tá tí na pápá bora. Lára bẹ́ẹ̀, wọ́n rá àwọn ẹmẹ̀wà wọn láti tọpa wọn lọ. Hazrat Abu Salama pín wọn sọ́nà 3. Ikọ̀ kan dúró tì wọ́n. Wọ́n sì rán àwọn ikọ̀ 2 tó kù lọ sí agbọn méjèèjì. Wọ́n wá fún wọn láṣẹ pé wọn ò gbọ́dọ̀ tọpa àwọn ọ̀tá jìnnà. Bí wọn bá kojú wọn, kí wọn ó darí láti wá lo alẹ́ lọ́dọ̀ wọn.
wọ́n sì tún ní kékeré mọ́ pé wọn ò gbọdọ̀ túká kán wà papọ̀, ṣùgbọ́n ẹ̀rù jẹ̀jẹ̀ ti mú àwọn ọ̀tá débi pé àwọn mùsùlùmí ò tiẹ̀ wulẹ̀ kó ẹnikẹ́ni nínú wọn. Hazrat Abu Salama gbéra láti darí sí Medina pẹ̀lú gbogbo èrè ogun. Atọ́nà wọn náà darí pẹ̀lú wọn. Lẹ́yìn ìrìn àjò ọjọ́ kan, Hazrat Abu Salama pín àwọn èrè ogun. Wọ́n sì yọ ìdá 5 sọ́tọ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n fún alárànṣe wọn lóde wọn tó dùn nínú. Wọ́n sì pín àwọn èrè ogun tó kù fáwọn sàbí alápọ̀nlé. Sàbí kọ̀ọ̀kan rí ràkúnmí 7 àtàwọn ewúrẹ́ díẹ̀. Báyìí lẹ́yìn àjò ọjọ́ 10, àwọn ẹni yìí darí sílé ní Medina tayọ̀tayọ̀. Àkọsílẹ̀ wà nípa ìpapòdà Hazrat Abu Salama báyìí wípé látinú àwọn oríṣiríṣi àwọn ìwé ìtàn làwọn láti mú àwọn ohun tí mo sọ ṣáájú. Wọ́n bẹnu wọn tí a mú látinú ìwé Sírátù Khatamun Nabiyyin náà pẹ̀lú. Ní ṣókí, àkọsílẹ̀ wà nípa ìpapòdà Hazrat Abu Salama pé Hazrat Abu Salama lò jọjọ́ 10 lọ níta Medina lórí ọ̀wẹ̀ yìí. Nígbà tán darí sí Medina, ọgbẹ́ tán gbà lógun Uhud tún sọjí, èyí tó mú wọn ṣàárẹ̀. Wọ́n sì papòdà lọ́jọ́ 3 Jumadil Akhir ní ọdún ọ̀hún kan náà. Tulaiha bin Khuwailid tí í ṣe baálẹ̀ àwọn Banu Asad tí mo mẹ́nubà ní ṣáájú, akíkanjú ọkùnrin ló jẹ́. Nínú òkìkí rẹ̀, wọ́n á máa fi sọgbà ọmọ ogun 1000 lórí ẹṣin lérékùṣù ilẹ̀ Lárúbáwá. Gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ sí ní pẹ̀lú. Ó wọnú Islam lọ́dún 9 Hijira pẹ̀lú àwọn ikọ̀ Banu Asad kan tán wá síwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam láti gba Islam, ṣùgbọ́n ó tún pẹ̀sìn dà. Ní sànmọ́nì òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ló sì ti bẹ̀rẹ̀ sí parọ́jọ́ jíṣẹ́ láti dárúgúdù sílẹ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn nígbà tó kùnà, ó fi ilẹ̀ Lárúbáwá sílẹ̀. Lẹ́yìn ìgbà díẹ̀, ó tó darí sí Medina, ó sì wọnú Islam lọ́wọ́ Hazrat Umar, ó sì dúró ṣinṣin nínú Islam títí tí ó fi papòdà. Pẹ̀lú ìkópa nínú ogun Qadsiya àtàwọn ogun Islam mìíràn, ó ṣàfihàn akíkanjú rẹ̀, ó sì jèrè ìfikúṣẹ̀rí nínú ìkànnà àwọn ogun yìí. Lọ́dún 21 Hijira, ṣé Olúwa Allah kò fẹ́ kàtúbọ̀tán rẹ̀ dára ni ló ṣe ráǹfààní àti tún gba Islam lẹ́yìn ọ̀rẹ̀yìn. Èyí tó kàn ní ọ̀wẹ́ ogun Hazrat Abdullah bin Unais. Hazrat Abdullah bin Unais Johani, ènìyàn àwọn Banu Salama láàrin àwọn Ansori ní í ṣe. Ó kópa nínú Bayat Aqaba kejì, ogun Badr, ogun Uhud àti àwọn ogun mìíràn. Ó sì jọ́kan nínú àwọn tó fọ́ àwọn òrìṣà àwọn Banu Salama. Ó papòdà ní Syria lọ́dún 450 Hijira. Àwọn ẹgbàá mìíràn ní lọ́dún 440 ni. Nígbà táwọn ará agbègbè Medina máa bàyọrí ogun Uhud tán, baálẹ̀ àwọn Banu Lahyan Khalid bin Sufyan Lahyani náà ń bẹ nínú àwọn tán pète àkọlù fáwọn mùsùlùmí lábẹ́ ìwòye pọ́ntilẹ̀. Àwọn ẹgbàá kan lórúkọ rẹ̀ ní Sufyan bin Khalid. Èyí yòówù jẹ́, òun náà wòye pé nígbà tó jẹ́ pé àwọn mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ gbọgbẹ́ tán ní Uhud, èyí ṣe tóun ò jàǹfààní ipò lílẹ̀ wọn ṣàkọlù kóun kógun ja Medina gbàjọba. Ọkàn arákùnrin yìí ti kún fún ìkórìíra Islam. Onígàrú ẹ̀dá sì ni pẹ̀lú. Ó bẹ̀rẹ̀ sí pẹ̀lú àwọn ọmọ ogun lọ́wọ́lẹ̀ pẹ̀tẹ́lẹ̀ Nakhla àbí ní Rifat lọ́wọ́lẹ̀ Urana. Ó ti bẹ̀rẹ̀ sí káwọn ọmọ ogun jọ káàkiri agbègbè láti kojú àwọn mùsùlùmí. Ọ̀pọ̀ àwọn ènìyàn ìdó kọ̀ọ̀kan sì ti kóra jọ lọ́dọ̀ rẹ̀. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rí mọ̀ pé Sufyan bin Khalid ń pèlò àwọn ọmọ ogun láti kógun ja Medina, wọ́n gbégbèsè aládàáyẹrí kan. Ó lọ báyìí pé dípò
ká fọmọ ogun ránṣẹ́ lọ kojú Sufyan léyìí tí yóò dá ìtàjẹ̀ sílẹ̀ lọ́gbọ̀n méjèèjì. Ohun tí yóò sunwọ̀n ni láti dọdẹ onígbọ̀wọ́ ogun ọ̀hún. Lára bẹ́ẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam yan akíkanjú sàábé wọn Hazrat Abdullah bin Unais fọwọ́ tó léwu yìí. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pè Abdullah bin Unais, wọ́n yànnàná gbogbo ètò Sufyan bin Khalid fún. Wọ́n wá pa láṣẹ pé lọ ní ìdákọ́ńkọ́ kí o ṣekú pa á. Abdullah jọ̀wọ́ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pé èrè òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ẹ jọ̀wọ́ ẹ ṣàpèjúwe rẹ̀ fún mi. Wọ́n wí pé bó o bá ti rí ẹ̀rù jẹ̀jẹ̀ á bò ọ́, wàá sì rántí àṣetánì. Abdullah wí pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, wọn ò bẹ̀rù ẹnikẹ́ni rí. Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí o bá ti rí, ara ó ṣe ọ́ gìrì. Lọ́nà báyìí, òun nìkan ló dá jáde lọ fọ́wọ́ yìí lọ́jọ́ 5 oṣù Muharram ọdún 4 Hijra. Abdullah wí pé nígbà tí mo dé Urana lọ́wọ́lẹ̀ ìpẹ̀tẹ́lẹ̀ Arafat, mo rí Sufyan tó rìn pẹ̀lú ọ̀pá. Àwọn ènìyàn rẹ̀ tán pàdé pọ̀ pẹ̀lú rẹ̀ sì ń tẹ̀lé. Kì í ṣe nítorí ogbó ló ṣe lọ̀pá. Àṣà wọn ló jẹ́ ńgbà ọ̀hún nígbà náà lọ́hùn láti máa di ọ̀pá mú. Ní ṣókí, Abdullah wí pé nítorí ohun tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti wí fún mi nípa rẹ̀, mo dá mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Torí kété tí mo rí ni jìnnìjìnnì mú mi. Tóun ti bó ti jẹ́ pé wọn ò bẹ̀rù ẹnikẹ́ni rí. Lára bẹ́ẹ̀ mo sọ pé òdodo ni Allah àti òjíṣẹ́ rẹ̀ sọ. Àsìkò ìrun Asri ló jẹ́ lọ́jọ́ náà. Èyí ló mú mi níbẹ̀rù pé bí mo bá kojú rẹ̀ báyìí, mo lè pàdánù ìrun Asr. Lára bẹ́ẹ̀, mo kọ́kọ́ kírun bí a ti jọ rìn lọ. Mo ń forí gbéra. Èyí ni pé ó kírun pẹ̀lú mímì orí. Ìgbà tí mo dọ́dọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ ẹni tí mo jẹ́. Mo wí pé ìran Banu Khuzaa ni mo ti wá. Mo ti gbọ́ pò ń kó ọmọ ogun jọ láti kojú Muhammad sallallahu alayhi wa sallam. Èyí ló mú mi wá láti darapọ̀. Ó wí pé bẹ́ẹ̀ ni, mò ń kó ọmọ ogun jọ láti kojú Muhammad sallallahu alayhi wa sallam ni. A jọ kọ́wọ̀ọ́rìn fúngbà díẹ̀. Báyìí ni mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ń gbádùn ohun tí mò ń sọ. Sufyan bin Khalid wí pé Muhammad sallallahu alayhi wa sallam òkú tí kò rú mi rí. Gbogbo àwọn tó ti pàdé ò dáńtọ́ lójú ogun. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ńgbà tó dàgọ́ rẹ̀, táwọn ẹmẹ̀wà rẹ̀ sì túká. Ó wí pé súnmọ́ mi, ìrẹ ènìyàn mi láti ìran Khuzai. Mo súnmọ́, ó ní kí n fi kalẹ̀ sí. Mo kalẹ̀ sí tòsí rẹ̀ títí tí ilẹ̀ fi ṣú. Títí tí ilẹ̀ fi ṣú tóun gbogbo pa lọ́lọ́, àwọn ènìyàn ti sùn lọ. Mo gbéra sọ lójijì, mo pa mo sì bẹ́ orí rẹ̀. Mo síra kúrò lọ farasin síbi òkè kan lágbègbè ibẹ̀. Àwọn ènìyàn wá mi débẹ̀. Wọ́n wá mi débi ihò òkè ọ̀hún, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n sọ̀rì tínú, wọ́n ṣeré padà. Lẹ́yìn èyí, mo fi ihò ọ̀hún sílẹ̀. Mo ń rìnrìn àjò lóru, mo sì ń farasin lọ́sàn-án títí tí mo fi dé Medina. Kété tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam rí mi, wọ́n wí pé aflahal wajhu, èyí ni pé ojú aláṣeyọrí rèé. Ẹ̀yin náà wò, pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn àtòye tó péye ló ṣe dá òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lóhùn. Ó wí pé aflaha wajhuka ya Rasulullah, pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, ojú tìrẹ ni ó ní gbogbo oríire. Ojú yín ló ṣe àṣeyọrí, ìrẹ òjíṣẹ́ Ọlọ́run. Èyí ni pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, àṣeyọrí yìí tí yín ní ṣe, àbáyọrí àdúrà yín ní ṣe. Lẹ́yìn náà, Abdullah jábọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó sì gbórí ọlọ́tẹ̀ ọ̀hún síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ó wà nú ẹgbàá mìíràn bójíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti jẹ́rò Sufyan bin Khalid ṣáájú kí Abdullah bin Unais tiẹ̀ tó dé. Abdullah bin Unais wí pé
látàrí ayọ̀ àṣeyọrí yìí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún mi lọ́pàá kan wípé èyí ni yóò máa jámẹ̀ láàrin èmi àti rẹ lọ́run, ó máa fi tẹ̀lẹ̀ lọ́run. nígbà náà ọ̀pá yìí a máa wà lọ́dọ̀ Abdullah bin Unais débi pé nígbà tí ìpapòdà rẹ̀ tó, wọ́n bá àwọn ènìyàn wọn wí pé kí wọ́n sin wọ́n pẹ̀lú àwọn kó wà láàrin àwọn àti aṣọ wọn, báyìí sì ni àwọn ènìyàn wọn ṣe pẹ̀lú. wọ́n máa pe Abdullah bin Unais ní Zulmiksara, ìyẹn ọlọ́pàá lọ́dọ̀. ọjọ́ 18 ni Hazrat Abdullah bin Unais lò níta Medina, wọ́n sì darí lọ́jọ́ àbámẹ́ta nígbà tó ṣú Muharram kọjọ́ 7. Hazrat Mirza Bashir Ahmad Sahib yànnàná ọ̀wẹ̀ Muharram ọdún 4 hijira yìí báyìí wípé kéèta àwọn Kùrẹ́ṣì àti ìkùnà ráńpẹ́ àwọn mùsùlùmí lógun Uhud bẹ̀rẹ̀ sí fipá búburú rẹ̀ hàn ní kánmọ́nkóbó. lára bẹ́ẹ̀, láwọn ọjọ́ táwọn Banu Asad ń pète àkọlù fún Medina, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó gbàrò pa àwọn Banu Lahyan náà tí ń kọ́ ọmọ ogun ńlá jọ lábẹ́ baálẹ̀ wọn Sufyan bin Khalid lọ́wọ́lẹ̀ Urana nítòsí Mecca. ṣé olóyè ńlá kúkú ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. wọ́n sì mọ ipò àti ipa oníkúlùkù àwọn ìran lárúbáwá àtàwọn baálẹ̀ wọn. kété túrò èdè náà ti gbọ́ yé pé baálẹ̀ àwọn Banu Lahyan Sufyan bin Khalid lónígbọ̀wọ́ gbogbo àwọn rògbòdìyàn ọ̀hún. bí wọ́n bá sì mú kúrò láàrin wọn, àwọn Banu Lahyan ò ní láéláé nígboyà àti ìṣàkọlù fún Medina. òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tún mọ̀ pé kò sẹ́lòmíràn lẹ́yìn Sufyan tó lè nírú ipa yìí lára àwọn ènìyàn ọ̀hún fún ìgbésẹ̀ báyìí. wọ́n wòye séyìí pé bí wọ́n bá fi kọ ọmọ ogun ránṣẹ́ sáwọn Banu Lahyan yàtọ̀ sí àna owó tí yóò jẹ́ fáwọn mùsùlùmí, ó tún lè ṣílẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ ìtàjẹ̀ sílẹ̀. báyìí ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n fi òye lélẹ̀ pé kẹ́nìkan láti lọ kó wá àǹfààní kó sì ṣekú pa Sufyan bin Khalid tí í ṣe ọ̀dádálẹ̀ sùnmọ̀mí ọ̀hún. èyí ni wọ́n ṣe bẹ Abdullah bin Unais Ansari lọ́wọ́ ẹ̀. bó ṣe jẹ́ pé Abdullah ò tí ì rí Sufyan rí, òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fúnra wọn náà ṣàpèjúwe rẹ̀ fún Abdullah. wọ́n sì wí fún un pé kó ṣọ́ra ṣe torí àṣetánì inú àwọ̀ ènìyàn ni Sufyan jẹ́. báyìí Abdullah bin Unais rápálá wọ àgọ́ àwọn Banu Lahyan níbi tó ti ń gbáradì láti ṣàkọlù fún Medina lọ́wọ́. ó ráǹfààní lọ́wọ́ òru, ó sì ṣekú pa Sufyan. nígbà táwọn Banu Lahyan mọ̀ nípa eléyìí, wọ́n tọpa Abdullah, ṣùgbọ́n ó bọ́ mọ́ wọn lọ́wọ́. nígbà tó déwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n ti mọ̀ páṣeyọrí ló bá bọ̀. èyí ló mú wọn pé aflahal wajhu ní kété tán rí i. ojú aláṣeyọrí rèé. Abdullah náà dáhùn lọ́nà tó dára, ó wí pé aflaha wajhuka ya Rasulallah, gbogbo àṣeyọrí tiyín ní ṣe ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fọ̀pá kan fún Abdullah lórí àṣeyọrí yìí. wọ́n wí pé wàá lè fọ̀pá yìí tẹ̀lẹ̀ lálùjánnà. Abdullah máa dáàbò bo ọ̀pọ̀ oníbùkún yìí tìfẹ́tìfẹ́. ó sì fàṣẹlélẹ̀ pé lásìkò kú òun kí wọ́n sin pẹ̀lú òun. báyìí ni wọ́n sì ṣe. ayọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti ẹ̀bùn tán fi fún Abdullah yìí fi hàn pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rí ewu ńlá nù ọ̀tẹ̀ Sufyan bin Khalid yìí. wọ́n sì rí ìṣekúpa lórí ìsun àlàáfíà fáwùjọ. àwọn olódì a máa fẹ̀sùn lélẹ̀ pé àwọn olódì Islam wọ́n máa fi ẹ̀sùn lélẹ̀ pé na'udhu billah òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa bà àlàáfíà jẹ́, wọ́n sì máa tàjẹ̀ sílẹ̀. ṣùgbọ́n ẹ̀mí ènìyàn jọ wọ́n lójú débi pé
kí wọ́n lè bá dóòlà ẹ̀mí ìran àwọn ọ̀tá. Wọ́n gbé irú ìgbésẹ̀ yìí wípé ó sunwọ̀n láti fẹ̀mí ẹnìkan lélẹ̀ láti dóòlà ará yòókù. èyí ní ìpẹ̀kun ìbọmọnìyàn kẹ́dùn. àwọn olórúkọ lásán láyé lóde òní lórí pé wọ́n bá ṣekú pa ènìyàn péréte ni wọ́n tẹ̀síwájú láti máa ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. wọ́n máa sọ pé bí ogun ti rí leléyìí. àṣẹ tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa pa fógun ni pé wọn ò gbọ́dọ̀ ṣekú pa arúgbó, obìnrin àbí ọmọdé àbẹ́ni yòówù tí ò bá ti kópa nínú ogun. èyí ni àwòkọ́ṣe rere tí ó dára jùlọ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. èyí sì ni ẹ̀kọ́ Islam. ní báyìí màá mẹ́nubà ogun rọ̀jí. ẹ̀là tirẹ̀ gùn, torí náà agbọ̀n díẹ̀ ni màá mẹ́nubà lénìí. Marsad bin Abi Marsad ni ó darí ogun yìí ni wọ́n ṣe máa ń pè ní ogun Marsad bin Abi Marsad, ṣùgbọ́n orúkọ tí ó jẹ́ gbajúgbajà jùlọ lé lórí ni ogun rọ̀jí. rọ̀jí jẹ́ orúkọ ìṣẹ̀lẹ̀rú kan ti àwọn Banu Uzail tó wà lọ́wọ́ Hijaz. Batia ni ó ń jẹ́ ní òde òní tó wà ní ibùsọ̀ 70 sí ilẹ̀ Mecca lọ́wọ́ àríwá. ogun yìí wáyé ní oṣù Safar ọdún 4 hijira ní ilẹ̀ rọ̀jí. Ibn Ishaq àti Ibn Isam sọ wípé ọdún 3 lẹ́yìn ogun Uhud ni ó wáyé. nínú Fathul Bari àti Mawahib ti ṣẹlẹ̀ Bukhari wọ́n jẹ́ kí ni pé ní ìparí ọdún 3 ni ó wáyé. àwọn ẹ̀ka àwọn oníwádìí wa wọ́n fi ìró kan ránṣẹ́ nípa ogun rọ̀jí yìí, eléyìí tí ó lè pèpè fún àbójútó lórí oríṣiríṣi àwọn nǹkan ọjọ́ ìgbà tí ogun yìí wáyé. ní ṣókí, àwọn oníwádìí ọ̀hún eré ilé ṣàǹfààní fún wọn, torí ẹ̀ ni màá ṣe ní láti mẹ́nu bà tí màá kà jáde. wọ́n jẹ́ kí ni pé nínú àwọn ìwé ìtàn tí tó fi mọ́ Bukhari gan, ogun rọ̀jí àti ìṣẹ̀lẹ̀ Bẹ̀rù Màwọ́nà ó dà pọ̀. àwọn onítàn kọ̀ọ̀kan náà sì ti ní ìtóye sí eléyìí. bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ onítàn náà wọ́n á máa ní ìtọ́ka sí pé ogun rọ̀jí wáyé ní Safar ọdún 4 hijira. wọ́n máa yẹn rẹ̀ báyìí pé wọ́n ti ta Hazrat Khubayb àti Hazrat Zaid ní Mecca, ṣùgbọ́n nítorí pé àwọn oṣù abiyì ti bẹ̀rẹ̀ lára bẹ́ẹ̀ wọ́n ní àwọn ará Mecca ṣe tì wọ́n mọ́lé. nígbà tí àwọn oṣù abiyì sì tán, wọ́n sì ṣe ikú pa àwọn méjèèjì. èyí ni nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ onítàn máa mẹ́nubà, ṣùgbọ́n bí èèyàn bá wo yìí sí á bẹ̀rẹ̀ sí ní wáyé. èèyàn mẹ́rin rí pé oṣù 4 ni oṣù abiyì jẹ́, 3 tẹ̀léra wọn: Zulqada, Zulhijjah àti Muharram. ìkẹrin tí ó jẹ́ Rajab ń wá lẹ́yìn oṣù 5 sí wọn. ìgbà tó wá jẹ́ pé ọ̀rọ̀ ogun yìí wáyé ní oṣù Safar, á jẹ́ pé oṣù 3 nù àwọn oṣù abiyì ti rí kọjá lọ. oṣù 4 lẹ́yìn èyí lẹ́yìn Safar ni yóò tó wáyé. torí náà bàbá sọ pé ọdún 4 hijira, Safar ọdún 4 hijira ni kò ní bóyá mo ká sọ pé oṣù abiyì ti bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ sì ni tá bá sọ pé kì í ṣe oṣù abiyì, kò á ní sí nǹkan kan tó pèpè fún kí wọ́n fi wọ́n sílẹ̀, kí wọ́n dè wọ́n mọ́lẹ̀ fúngbà díẹ̀. àwọn ará Mẹ́kà tó ṣe pé wọ́n wà nínú ìkánjú láti tètè ṣekú pa wọ́n láti rẹ̀ǹgbẹ́ ẹ̀san tí wọ́n fẹ́ gbà. kí ni nǹkan tí ó fẹ́ mú wọn láti sọ pé àwọn máa dá wọn dúró, àwọn tó máa gba ìwọ bíbọ́ àti mímu wọn fún òdiwọ̀n àsìkò yìí. ìgbà tó sì jẹ́ pé àwọn onítàn wọ́n ní ìtọ́ka sí pé oṣù Safar ọdún 4 hijira ni wọn ò bójútó àwọn ìbéèrè yìí. torí náà ohun méjì ni ó ṣẹ́kù níwájú wa. yálà kó jẹ́ pé pé ọ̀rọ̀ pé ó wáyé ní àwọn oṣù abiyì yìí tí wọ́n fi tì wọ́n mọ́lé kò tọ́, tàbí ká sọ pé gbogbo àwọn ìgbà yìí tọ́, wípé oṣù abiyì ti bẹ̀rẹ̀ wọ́n sì wà nínú àtìmọ́lé fúngbà díẹ̀. ṣùgbọ́n tí ó wá dì fún wa ó ní wípé a máa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn onítàn wọ́n ní àṣìṣe nínú àkọsílẹ̀ ìtàn yìí. àwọn onítàn ráńpẹ́, àwọn onítàn péréte tí ó ṣe bójútó ọ̀dọ̀ wọn wípé nígbà tí wọ́n tà wọ́n sí Mẹ́kà tán, oṣù abiyì Zulqada ti bẹ̀rẹ̀. lára bẹ́ẹ̀ nínú Sirati Ibn Ishaq tó jẹ́ ìkànnà àwọn ìwé àkọ́kọ́ nínú ìwé ìtàn àti Ibn Hisham
àwọn méjèèjì ní ìtọ́ka sí ogun Raji yìí wípé ogun yìí wáyé ní ọdún kẹta hijira lẹ́yìn ogun Uhud. Ibn Hajar al-Asqalani tí ó sì jẹ́ gbajúgbajà ẹlẹ́là Sahih Bukhari nínú Fathul Bari yànnàná rẹ̀ wípé ìparí ọdún kẹta hijira ni ó wáyé. Ìwé mìíràn Al-Mawahibu Dunya tó náà jẹ́ ìwé ìtàn tó fẹsẹ̀ nílẹ̀ òun náà tó kọ báyìí. Torí náà nǹkan tí ó fẹ́ fojú hàn pé ó tọ́ jùlọ òun ni wípé ìparí Shawwal ọdún kẹta hijira òun ni ìṣẹ̀lẹ̀ yìí wáyé, nígbà tó sì jẹ́ wípé ní oṣù Safar ọdún kẹrin hijira ni wọ́n ṣe ikú pa Hazrat Khubayb àti Hazrat Zaid tí ìró wọn sì dé ọ̀dọ̀ àwọn ará Medina. Báyìí ló fi di wípé ẹgbàá yìí bẹ̀rẹ̀ sí ní gbèrú gbòkè kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Ọba náà ni ó mọ̀ jùlọ. Ohun tí ó pilẹ̀ ogun ọ̀hún ni wípé àkọsílẹ̀ wà lórí èyí pé ogun tí ó wà níṣáájú ẹ̀yìn ti Abdullah bin Unais tí a ti mẹ́nubà tí wọ́n fi ṣekú pa Sufyan bin Khalid tí í ṣe adarí àwọn Banu Lahyan. Látara bẹ́ẹ̀ àwọn ẹran yìí ara wọn gbóná láti gbẹ̀san. Tọ̀sán tòru ní ẹ̀sìn wọ́n ń pète ọ̀nà yòówù tí wọn yóò lè gbà láti gbẹ̀san lára àwọn mùsùlùmí. Lára báyìí ló fi jẹ́ pé àwọn ènìyàn díẹ̀ nínú àwọn ìran yìí wọ́n lọ sọ́dọ̀ ìran Adal àti Qara. Àwọn ènìyàn dáńtọ́ nínú ọfà títa. Ìran Adal jẹ́ ẹ̀ka Banu Han bin Khuzaimah tí wọ́n kàn sí Adal bin Daish. Ìran Qara tirẹ̀ àwọn jẹ́ ẹ̀ka ti ìran Han tí òun náà kàn sí Daish. Banu Lahyan sọ fún wọn yìí pé ẹ̀yin ènìyàn yìí ẹ lọ sí ọ̀dọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ní Medina. Ẹ tọrọ lọ́dọ̀ wọn kí wọ́n fi àwọn ènìyàn wọn kọ̀ọ̀kan ránṣẹ́ pẹ̀lú yín kí wọ́n lè wá polongo ẹ̀sìn ní Islam láàrin yín. A sì nírètí pé Muhammad sallallahu alayhi wa sallam á fi àwọn ẹmẹ̀wà wọn kọ̀ọ̀kan ránṣẹ́ pẹ̀lú yín. Nígbà tí àwọn ènìyàn yìí bá sì ti wá pẹ̀lú yín, a ó gbà wọn mú, a sì tà wọ́n sọ́wọ́ àwọn Qurayshi Mẹ́kà, eléyìí tí a ó fi gba owó ńlá. Àwọn ará Mẹ́kà ó sì ṣe ikú pa wọ́n. Lára bẹ́ẹ̀ a ó tún gbẹ̀san wa. A sì fún ẹ̀yin náà ní ìpín nínú owó tí a bá rí. Báyìí nígbà tí wọ́n pète yìí tán, àwọn Adal àti Qara méje nínú àwọn Adal àti Qara lọ sí Medina. Wọ́n wá síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n sọ wípé òkìkí Islam ti ń kàn láàrin àwọn ènìyàn wa, torí náà ẹ fi àwọn ènìyàn yín kọ̀ọ̀kan ránṣẹ́ pẹ̀lú wa kí wọ́n wá polongo ẹ̀sìn Islam. Èyí bọ́ sásìkò gbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti pẹ̀lú ikọ̀ àwọn ènìyàn 10 láti lọ ṣe alamí ní agbègbè Mẹ́kà kí wọ́n lè mọ nǹkan tí ó bá ń lọ. Nígbà tí àwọn ikọ̀ yìí wá dé, àwọn ènìyàn yìí ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rán pẹ̀lú wọn. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi àwọn sàábé 7 ránṣẹ́ pẹ̀lú wọn. Ibn Hisham kọ wípé sàábé 6 ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi ránṣẹ́ pẹ̀lú wọn. Ibn Sa'd sì ní ìtọ́ka sí pé 10 ni wọ́n lápapọ̀, ṣùgbọ́n orúkọ 7 ni wọ́n dá. Nínú Sahih Bukhari ènìyàn 10 ni wọ́n dárúkọ. Àwọn ìwé ìtàn mìíràn náà dárúkọ sàábé 10, ṣùgbọ́n orúkọ sàábé 7 ni a máa ń rí lákọsílẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam mú Hassan bin Sabit. Àwọn mìíràn sọ wípé Marsa bin Abi Marsad ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yàn láti darí ikọ̀ yìí. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu sọ wípé ní ọdún 4 hijira yìí, àwọn ìran Lárúbáwá 2, Adal àti Qara, wọ́n fi àwọn aṣojú wọn ránṣẹ́ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti tọrọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ìran wa ti tẹ̀ sí ọ̀nà Islam. Wọ́n ń tọrọ wípé kí wọ́n fi àwọn ènìyàn kọ̀ọ̀kan, àwọn ènìyàn díẹ̀ tí wọ́n mọ̀ Islam dáradára ránṣẹ́ kí wọ́n lè gbé láàrin wọn, kí wọ́n sì lè kọ́ wọn ní ẹ̀kọ́ ẹ̀sìn tuntun yìí. Ṣùgbọ́n ète kan tí àwọn ọ̀tá Islam Banu Lahyan tí wọ́n pa ní eléyìí. Ohun tó sì jẹ́ wọn àfojúsùn wọn ni wípé nígbà tí àwọn ikọ̀ yìí tí wọn yóò bá fi mú àwọn mùsùlùmí yìí dé, àwọn yóò ṣe ikú pa wọ́n láti gbẹ̀san Sufyan bin Khalid tí í ṣe baálẹ̀ wọn. Báyìí ni wọ́n rán àwọn ìran Adal àti Qara lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti lọ mú àwọn mùsùlùmí kan wá pẹ̀lú májẹ̀mú àwọn ẹ̀san ńláńlá.
nígbà tí àwọn adal àti kọ́ra dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n jọ̀wọ́ ohun kan tí wọ́n fẹ́. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam gba ọ̀rọ̀ wọn, wọ́n sì fi àwọn ènìyàn 10 ránṣẹ́ pẹ̀lú wọn láti lọ kọ́ wọn ní ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́ àti ìlànà Islam. báyìí ni àwọn ènìyàn yìí lọ. àwọn nǹkan tí ó sì tẹ̀lé a máa mẹ́nubà ní ọjọ́ iwájú inshallah. níní mo tún fẹ́ sọ fún yín pé mo tún fẹ́ pè tó yẹ yín láti ṣe àdúrà ní pàtó fún àwọn ará Yemen, pàápàá jùlọ àwọn obìnrin tán wà níbẹ̀. Sadat Lajina náà ń bẹ nínú wọn. wọ́n ti fi wọ́n sí ipò tí ó ṣòro báyìí, inú àtìmọ́lé tí wọ́n wà. bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tí wọ́n ṣetán láti gba ọ̀rọ̀ wọn, wọ́n ti tì wọ́n mọ́lé. torí náà ẹ ṣe ní àdúrà kí Ọlọ́run bá ṣe ètò láti dá wọn sílẹ̀. ẹ sì ṣe àdúrà kí Ọlọ́run bá ṣètò láti dá àwọn tí wọ́n wà ní àtìmọ́lé ní Pakistan náà sílẹ̀. ẹ tẹ̀síwájú láti máa ṣe àdúrà fún àwọn ará Palestine. bí ó bá ti ń fojú hàn pé nǹkan fẹ́ rọrùn yóò tún burú. bẹ́ẹ̀ ni àwọn ará ìjọba Israeli àwọn takú ti wọn. kí Olúwa bá tètè dá àwọn ará Palestine sílẹ̀ ní ọwọ́ iṣẹ́ òkúròrò wọn, kí ó sì jẹ́ káwọn mùsùlùmí náà lè gbé ìgbésẹ̀ tí ó tọ́. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله